القوي العزيز الله اللطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز الذين زعمتم قل ادعوا الذين زعمتم من دونه ولا يملكون كذب الدر عنكم ولا تحويل قل ادعوا الذين زعمتم من دونه ولا يملكون كذب الدر عنكم ولا تحويلا الذين يدعون يبتغون إلى ربهم الوسيلة أولئك الذين يدعون يبتغون إلى ربهم يدعون يبتغون إلى ربهم الوسيلة يدعون يبتغون إلى ربهم الوسيلة أيهم أقرب ويرجون رحمته ويخافون عذابه إن عذاب ربك كان محذورا وإن من قرية إلا نحن مهلكوها وإن من قرية إلا نحن قبل يوم القيامة أو عذبوها عذابا شديدا كان ذلك في الكتاب ẹgbẹ́ tó ṣàdúrà ọjọ́ méje léra wọn ẹni tí ò bá wá pé ní àdúrà yìí gbà ká tó wá ní wọn tó wá pé. àwọn ará nígbàgbọ́ olúwa ní kúrì. kúlìdì òun lẹ́yìn náà sàmútò mẹ́rin. ọlọ́run ní wa nẹ́bí bá ń sọ fáwọn tẹ́kùn pé nǹkan mi káwọn ò lè ṣe yálà tí ìfúnpẹ́ yìí ṣe yìí táwọn ò lè ṣe yára mọ́lì tẹ́ ṣe yìí táwọn ò lè jòkó gbọ́ méje léra wọn tẹ́ jòkó yìí olúwa ni wa nẹ́bí Muhammad máa sọ fáwọn tí wọ́n ń pe nǹkan mi táwọn pé nǹkan mi yẹn lágbàtọ́ lọ. kúlídìí òǹlàdí náà sáárùkù mi nù ní. àwọn tí wọ́n fara tí ọ fún ìwọ́n dání ọmọ lọ́gbọ́n rí ìwọ́n tó ń fara ti àwọn àgbà wọ́n tó ń lọ lè báyà kan bì kan kò lè ṣe tó ń fi ọlọ́run kan ló lè ṣe. ọlọ́run ní wa nẹ́bí àwọn dẹ́kun pé nǹkan mi tí wọ́n dẹ̀fẹ̀ mí sí méjì níyẹn lè ṣe táwọn fẹ́. kùnìdì òǹlàdí náà sáárùkù mi dùn ní. yàtọ̀ sẹ́mi ọba tí mo dá yín tí mo mọ̀ yín tí mo lọ́rọ̀ yín lọ́wọ́ tálábà ní yín ń bẹ lọ́wọ́ mi. dídá yín mi ló dá yín. àwọn tí wọ́n tún ń pe nǹkan mi sọ́ba aláwùdé yìí pé fúnjọ́ méje yìí. fàlà yamúlikú nàkàbí máa ń dúra. ọ̀rọ̀ ni gbogbo ìdáná lè ṣe bàtà lọ sábà wò ni kò lè là wọ́n. kò lè là wọ́n o. kò lè kó ìlera bá wọn. kò lè kó ìlera bá wọn. kò tún lè là wọ́n kó ìlera. kò tún lè là wọ́n kó ìlera. ẹbọ Ọ̀ṣun Ọya gbogbo dẹkàlùkù mọ irọ́ ní bẹ lábẹ́ gbogbo yàtọ̀ sí Allah ẹni Allah. yamúlikú nàkàbí máa ń dúra ńkú wàlà tàhàwí. tí wọ́n bá ń pè é àtàwọn tí wọ́n ń pè nǹkan mi àti tí wọ́n ń pè é tí wọ́n ń pè é ò lè kó nira kan báyìí kò lè pa yín lẹ́kùn wàlá tàhàwí là ẹ̀ ẹ̀ ti lè rà lẹ́kùn.
etí àwọn kan bá ń pè yàtọ̀ sọ́lọ̀ kò lè lànà fún wọn kò lè sàánú wọn kò lè gbàdúrà wọn kò lè gbé wọn ga kò sì lè gbé wọn kalẹ̀. ọlọ́run nìkan ní gbé ẹ̀ga ní sàánú rẹ̀ owó sílẹ̀ ti pè yí ẹ máa lè ti gbàdúrà. ẹ máa lè ti gbàdúrà yìí. أولئك الذين يدعون يبتغون إلى ربهم الوسيلة. ọlọ́run láwọn tí wọ́n ṣe pé àwọn tí wọ́n forí rẹ̀ ọ̀láyíká. أولئك الذين يدعون يبتغون إلى ربهم الوسيلة. ọlọ́run àyè tó gbé pé ọlọ́run yìí pé àdúrà lẹ́gbà kó lè yanjú ọ̀rọ̀ yìí àsàlátù lẹ́gbà kó lè yanjú ẹ̀. ọlọ́run lẹ́yìn tẹ́ ń pe èmi ọlọ́run tẹ́ ń fi mí wákàtí síwájú èmi ọlọ́run èmi náà ó kọ̀ mí lẹ́lẹ́ pé ẹ̀kú gbogbo àjẹmí ẹ̀ pé ìyá kan ẹ̀ pé bàbá kan ó kọ̀ mí lẹ́lẹ́ fi ń wá tẹ̀ ń fẹ́ lórí èmi ọlọ́run. أيهم أقرب. ọlọ́run wá béèrè pé ayélujára sáwọn tí wọ́n ń pe nǹkan mi yàtọ̀ sọ́lọ́ àtẹ̀yẹ́dẹ́ ìdòkó fẹ́ẹ́dì yọ́ méje ọlọ́run lẹ́yìn méjèèjì ẹ̀yin tẹ́ ń pè mí àtàwọn tẹ́ ń pè mí ta ló súnmọ́ mi ọlọ́run jù. Ta ló súnmọ́ mi jù lẹ́yìn méjèèjì? ọlọ́run ní ta ló súnmọ́ mi jù ń bá àwọn méjèèjì. ويرجون رحمته. inú àwọn méjèèjì àwọn tá à ń pe ọlọ́run àtàwọn tẹ́ ń pè kan mí tálẹ́ni tí ó kọ́kọ́ rí kí ọlọ́run ẹ̀yin méjèèjì. ويرجون رحمته. ọlọ́run tẹ́ ń pè mí ẹ̀yin ẹ̀rí pè mí ẹ̀yin ẹ̀rí ọlọ́run ẹ̀yin ẹ̀rí gbàdúrà. ويخافون عذابه. àwọn tí wọ́n pè mí yẹn làwọn ni wọ́n bẹ̀rù yẹn lọ́rùn torí wọn bẹ tí ò bá ti ṣàdúrà yóò rí ẹ̀ lọ. torí ẹni tí ò bá ti gbẹ náà yóò mọ pàdé tí ó mọ pálẹ́kùn tí ó mọ pàdé. ọlọ́run láwọn tí wọ́n ń ṣàdúrà yẹn àwọn ni wọ́n ń bẹ̀rù wọ́n ń páyà ìyà ìrìn ọlọ́run náà. إن عذاب ربك كان ọlọ́run yà mí sì kórè tó yẹ máa sáà. ìyá mi kò ní àìsàn rẹ̀ bí ìyá mi lè kọjá kẹ́nìkan sọ pé kọ́lọ̀ wọn mú ìyá rẹ̀ wá. kọ́lọ́mù àìsàn bí ká. ọlọ́run níyà mi lè lágbá ọlọ́mọdé àríyá ọlọ́run bó bá wù wá odidi ìlú kan á sì ní parí. odidi àdúgbò kan á sì ní parí. a ní kó parẹ́. ìyá kan àti bàbá kan àtàwọn ọmọdé alẹ́ jáde kan mọ̀ wọ̀nyí. ẹgbẹ́ bá ti láwọn ọlọ́run wò sí àwọn ilé sí wọn bẹ́ẹ̀. àwọn yóò sí wọn. ẹ̀wọ̀ ìránì àmọ́ olúwo lẹ́jà ní sílẹ̀ ìsirẹ́lì àti ìránì ọlọ́run mọ iye òfin tó ti ṣẹlẹ̀ mẹ́ta. وإن من قرية إلا نحن مهلكوها قبل يوم ذكرها. ọlọ́run á fà àwọn kẹrẹ́ ọdún ọ̀dájú òsì ní ti ìdó láti pa ti wọlé. قبل يوم á pa àwọn orílẹ̀ rẹ̀ á pa orílẹ̀-èdè mi rẹ̀ á pa ìyá mi bàbá mi fámìlì mi á pa wọ́n létí á pa wọ́n rẹ́ ọdún ọ̀dájú àwọn ọlọ́run òsì tí ì dé. wọ́n àpè wá ní wọ́n ń pè tí ò bá wọn lọ́lẹ̀ lọ́dún láti bẹ̀rẹ̀ fún yàrá. قبل يوم ذكرها. àti káwọn ìyá tẹ̀ ní bẹ́ẹ̀ káwọn fi jẹ wọ́n. عذابا شديدا. èyí tẹ́ kó ṣàdúrà lọ́dún mi yẹ kí wọ́n bẹ̀ mọ̀ pé ilé. معذبوها عذابا شديدا. ìyá tó lé dábàá fi gbá wọn fún gbàdá fi gbà wọn lọ́wọ́. كان ذلك بالكتاب مسطورا. ọ̀rọ̀ yìí láti sọ ọ́ láti kúrò àlìkalẹ̀ fẹ́ tó bá ti pè wá yóò rí àwọn ọlọ́run. ẹ bá ti pè wá yóò lọ́wọ́ lọ́wọ́. ẹni tí ò bá ti pè wá ló mọ ẹni tí dà. ẹjọ́ bá ti pè wá kọ́ máa retí ìdààmú. gbogbo ẹni tẹ́ ṣe yálà ti bu ẹni yá ọlọ́. ẹ wá gbọ́ agbára àdúrà tẹ̀sí mọ́rọ̀. àdúrà safinatu najahi. bàbá ní màá gbé ẹ débẹ̀ ṣe máa wọ̀ dá máa ń dájà bẹ́ẹ̀. ẹni wọ́n máa gbé ẹ máa mú ẹ débẹ̀ máa gbé ẹ débẹ̀ ẹnìkan kan ò lè gbé ẹ débẹ̀ àdúrà ní gbé ẹ débẹ̀. àdúrà safinatu najahi. àdúrà òun ló kò tí gbé yẹn débi téèyàn fẹ́ lọ.
Ṣẹ́fẹ́ ìwà mẹ́rin ìgbó láti rí adé sí tí èdè kó lọ fẹ́ kí ló wọ̀? Ẹ wọ lọ́tò. Ṣé ẹ bá lé ìgbò ṣẹ́? Ẹ bá lọ fún ìgbò, bọ́ọ̀lù lọ ìgbò. Àdúrà mọ́tò ni ó wọ̀. Náírà. Àdúrà tẹ́ ẹ ṣe fún odidi ọjọ́ méje yìí, òun ní ọkọ̀ tí ń gbéyàn débi oríire. Àdúrà tẹ́ ẹ ṣe fún ọjọ́ méje yìí, òun lọkọ̀ tí ó fa gbogbo aṣọ ìbànújẹ́ yìí tí ó fà yà. Àdúrà làṣẹ yọrí. Àdúrà ni mọ́tò, òun lọkọ̀ téèyàn fi ń gùn débi gíga. Mọ́rọ̀. Wọ́n ní dùn àyà sì máa wù kẹfì rẹ̀ fún. Ọkọ̀ tí wọ́n fi àdúrà pọ̀. Kí mo pè é jọ̀wọ́? Ọkọ̀ tí wọ́n sì máa wù kẹfì rẹ̀ fún. Àdúrà la máa ń pè ọkọ̀ tí wọ́n ń pàdúrà ọkọ̀ tó pọ̀. Ọkọ̀ tó pọ̀ làdúrà. Mí ni ha. Nínú ọkọ̀ tí wọ́n ń pè àdúrà. Àlìfà káàkù. Àlìfà káàkù. Àdúrà ni máa ń fọ́ ìdè ayé yà. Àdúrà ló máa ń fọ́ ìdè ayé yà o. Àdúrà látúndé tí ì tú gbogbo ìdè ayé yà. Àdúrà ni àtúndé. Ìjọba ní òṣèṣe máa bí òṣè. Àdúrà ló ṣe máa ń lọ. Àlìfà káàkù. Ìjọba ní àdúrà máa ń lọ lẹ́. Àlọ́dá. Kò yé wọn mọ́nu. Agbára àdúrà káyìdè. Inú ọkọ̀ tí wọ́n pe àdúrà ní àlìfà káàkù. Omi máa ń yá yẹn la ìdè. Ọba bí o pẹ̀lú ìdè, àdúrà ó sì túdè. Ọba bí o pẹ̀lú ìdè, àdúrà ó sì túdè. Bí ogun pọ́lísì àǹfẹ́ni bá bẹ̀rù ayé rẹ̀, ìdè kẹ́ni. Kọ́ gbọ́dọ̀ alẹ́ kọ́ ta gbogbo ọjà kọ́ mọ́ta kọ́ mọ́ kéré kọ́ mọ́ kéré ìdè ni. Àdúrà ní ogun, òun ní ìdè tí ń fọ ogun ya. Wọ́n ní nìyá àṣírá. Ẹni ọkọ̀ ọjọ́ tó ń pe àdúrà ní àṣírà. Àṣíráàjù. Òun ni àtùpà tí máa tàn mọ́lẹ̀ sínú ayé yẹn débi ire. Àdúrà ní máa tàn mọ́lẹ̀ ayé yẹn débi tí yóò tún bá àwọn ọlọ́pàá dé. Inú ọkọ̀ tí wọ́n tún pàdúrà nìyẹn. Wọ́n ní nìyá àṣẹ́yìn. Inú ọkọ̀ tí wọ́n pe àdúrà ní àṣẹ́yìn. Ìdà tí máa gé orí ọ̀tá. Àwọn alágbára tó ń bá ọkọ̀ ìṣàdúrà rẹ̀, wọ́n ti yọ ọ̀dà sí wọn lójú oró, wọ́n ti pa wọ́n dáná. Wọ́n ti pa gbogbo. Wọ́n lọ pa wọ́n àdúrà ní ìdà ní ó pa wọ́n. Àdúrà ní o. Ọgbà tó ṣàdúrà lọ́wọ́ ní wọ́n ló jẹjẹ lójú oró. Ní jẹjẹ kú jẹ. Ìjẹsà wọn máa lójú oró. Nínú ọkọ̀ tí wọ́n máa pe àdúrà ní ìdà. Ẹni tí wọ́n pe àdúrà ní ìdà ní àdúrà ní ìdà ní inú ọkọ̀ tó pàdúrà ní ìdà. Àwọn ọmọ máa fi jagun. Tọ́wọ́ rẹ̀ máa fi já sí ọ̀hún. Gbogbo ìṣọ́ọ̀bù tó ń lọ ọ́sà ń dà kẹ́lẹ̀ wọ́n tún kọ́ ìṣàdúrà ní. Ẹ tó dálẹ̀ rẹ̀ ni wà kò fún un. Mọ́bọ̀. Wọ́n ní nìyá ibùdó láì tààlà. Àwọn àti àwọn ṣe fún méje yìí ní ọdọ́ máa pè ní ìṣòlá ìṣọ́ ọlọ́run tó lágbà. Ìṣọ́ ọlọ́run àdúrà tó Bẹ́ẹ̀ ti lágbára. ṣàbí àwọn ọdọ́ méje yìí ẹ ti kó sínú ìṣọ́ ọlọ́run. Ẹ ti kọ́ sí ìṣọ́ ọlọ́run. Wàkọ́lá Muhammadu dùnú rẹ̀. Àwọn àti wọn dákọ̀ zúrù rẹ̀. Àdúrà. Òun ládùúgbà ń tiẹ̀. Àkìwé lìkú wáàtì. Ọ̀gẹ́ dáadáa. Àdúrà. Àkìwé lìkú wáàtì. Àdúrà. Òun ló lágbára ju gbogbo tó ń pè lágbára. Ẹlòmíín ní òkà agbára ni. Ẹlòmíín ládùú agbára ni. Ẹlòmíín láṣọ òògùn agbára ni. Gbogbo ohun tí ń kálukú ní lágbára o. Àdúrà jù bẹ́ẹ̀ lọ. Àdúrà tí wọ́n kọ́ tó ń lágbára lọ. Pé ẹjọ́ só, pé ẹja jẹ, pé ẹjẹ mèrè, ẹ̀rọ padà ẹgbẹ́ àgbà, ẹgbẹ́ ọmọ èké, eré gbogbo ẹ̀. Eré ni. Àdúrà wọn kí wọ́n lè kú wọ́ọ̀tì. Ìsàdé yẹn ń tàgbó tó wá bẹ àjẹ́. Àgbọ̀nà ń ta ọjọ́ àbíkọ́ lọ sẹ́gbẹ́. Ọlọ́sẹ̀gbẹ́. Gbogbo ẹ̀ agbára rẹ̀ fún gbàgbé ẹ̀. Àdúrà lágbára tí ó ju gbogbo agbára lọ. Fọ́bà kí ìyá tún lè kú wọ́ọ̀tì sàátúnlá tẹ̀lú. Agbára tí bá bẹ lọ́wọ́ rẹ̀ fún gbàgbé ẹ̀ lẹ́nu. Bàkíyàtú sàátúnlá tẹ̀lú. Agbára kan ní máa bẹ lọ́wọ́ rẹ̀ fún máa lọ títí. Bí bàbá yẹn bá jẹ́ kinní kan, ó lè má gbàgbára yẹn lẹ̀ fún ọmọ. Ọmọ lè má ra agbára rẹ̀ lò. Àìmọye tó lówó tọmọ rẹ̀ lè. Àìmọye tó lówó tọmọ rẹ̀ lò. Ọlọ́run ní pè. Ọlọ́run máa pín.
agbára kan ò ní máa lọ títí àfagbára àdúrà nìkan. Allahu akbar. Bẹ́ẹ̀ ti ṣe yára tí wo ọdún ìjọ méje yìí ní sí ó lè yí kádàrá ọmọ mi ó lè yí padà ní ọmọ tẹ́lẹ̀. Ó lè yí kádàrá ọmọ mi padà nínú ọmọ tẹ́lẹ̀. bọ́rọ̀ walakinnakum wataddu'a abadiyyun sarimadiyun. orí pé agbára àdúrà abadiyyun sarimadiyun. ọmọ lọ bẹ́ẹ̀ ni ọlọ́gbàrá àdúrà. agbára àdúrà kì í rẹ̀. agbára àdúrà kò kí rẹ̀ kò kí ẹ̀sáyà. Ògùn ní mọ́ ẹ̀ sípáyà. Ògùn ní mọ́ rẹ̀. Yírí agbára àdúrà abadiyyun sarimadiyun. Ti ṣe lé ìdáni ṣe èyí lẹ́kún pàpà àgbẹ̀dá fún bá tó sì dìbò ẹja ṣe ìjọ mẹ́sàn-án. Ẹja fún mi lọ́wọ́ máa. Kí làwọn wá kí kátàkárà náà kọ́ làwọn wá kí. Allah. Sọ́nà ò lè yẹjú ọ̀rọ̀ wa ni kátàkárà èwo lọ́wọ́ ò lè ṣe mẹ́. Èwo lọ́wọ́ ò lè ṣe mẹ́ kátàkárà bá ń ṣe jákiri. Láti jọ tó yẹ ti ń lu ìlú tí ń jí lọ́dún wọn tàdá kí ló gbèsè. Kí ló gbèsè kí ló wọ̀? Ọ̀dọ̀ kọ́tọ̀ lọ. Yọkọ̀ ọ̀tọ̀ lọ́wọ́ mọ́ ẹlòmíràn ìwà títí ẹsẹ̀ rẹ̀ sì yẹ. Ẹsẹ̀ yẹ ní bèrè. Kò kírun kò ṣe kẹ́kẹ́. Kò kírun sàṣàlájú. Káyọ̀ tó máa bí ọmọ sàlájú ṣíṣe. Wọ́n tó kírun gẹ́gẹ́ òye kí. Ọdún wa ni wọ́n á sàṣàlájú. Ọ̀tún lè takú síbẹ̀. Àwọn wa ti bẹ̀rù. Bẹ́ẹ̀ni pé kí wọ́n fẹ́ wá sí dájú tẹ́sí wá sí máa lóore wọn bá báyọ̀ bá bá yé láti wò. Yóò ṣe wọ́. Ọdún wọn bú ọ. Ọdún bá wọ́n bú ọ. Wọ́n dá òkú tí wọ́n àmàlẹ́ bẹ́ẹ̀ yẹn bú wọn gẹ́lọ́ bú. Walakinnakum wataddu'a abadiyyun sarimadiyun. Wọ́n máa lọ títí ní òkè rẹ̀. Kàlíbálíkà. Nítorí bẹ́ẹ̀. Àlọ́sọ̀nà nàbí sallallahu alayhi wa sallam aláàdù. Lábẹ́ni wọ́n Muhammad. Ẹ̀lùkọ́ àbẹ́bí ní ẹ̀rẹ̀ tàbí ẹ̀yìn mi. Dùwà. Bá a ti rò wá àbẹ́bí tó yàwó mẹ́rin nìkan ní orí anú dáadáa. Lábẹ́ni wọ́n Muhammad. Wọ́n ṣe wọ́n lójú kòkòrò wípé ilé àlẹ́bí ni wọ́n yí wé àdúrà àlẹ́bí ládùúrà yóò fọ̀hún bí máa nàzálà. àdúrà wúlò fún tí ń ṣẹlẹ̀ sí ọlọ́rọ́ tí ò ní ọ̀. Wà mí máa. Ó bọ̀ gbogbo owó tọrọ rẹ ti dá tó ti bímọ tó fẹ́ mọ gbádùn. Ọ̀pọ̀ tó tẹ́lọ fẹ́ lọ bá. Àdúrà ló fi máa ṣe kó mọ́ bàjẹ́. Àdúrà ló yóò fọ̀hún bí máa nàzálà. Wọ́n tọrọ rẹ ti yẹ dúró ti dá. Yóò fọ̀hún bí máa nàzálà. Gbogbo tí máa ń ṣẹlẹ̀ sí yẹn. Gbogbo tó máa ń ṣẹlẹ̀ sí yà. Àdúrà lágbára ló yẹ Àdúrà lágbára ló yẹ. Wà ní máa lámúyá ǹdẹ́. gbogbo tí ọba yìí ti ṣẹlẹ̀ sí àdúrà tó gbà agbára rẹ̀ tó ga. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ agbára tó kù ká. Tó bá ti ṣẹlẹ̀ sí ọ. Ìjọba ti ṣẹlẹ̀ sí ẹ. Ìdùnnú lọ́lọ́ kọ fún ọ ni. Ìdúró náà kọ́ fún ẹni. Dáadáa lọ́lọ́ ṣẹlẹ̀ ló ṣe fún ọ. Agbára àdúrà kàkó mọ́ bàjẹ́. Agbára àdúrà máa lá. Tí ló ṣẹlẹ̀ tí ọdún òbí ọlọ́run. Ìjọba ìjọba ti lọ. Agbára àdúrà kàkó yí padà. Agbára àdúrà yí Ìjọ padà. wọ́n ti ṣẹlẹ̀ sí agbára àdúrà kúkà. Ìjọba ti ṣẹlẹ̀ lọ́kùnrin àti dáadáa ní agbára àdúrà kúkà. Ẹgbẹ́ ti tó lọ́rọ̀. Àdúrà agbára rẹ̀ káwọ́ àlàyé. Agbára rẹ̀ tún káwọ́ tó ń bẹ lọ. Àtàyè àtòkú agbára àdúrà káwọ́. Agbára àdúrà kan wà. Alaykum ibadallahi bid-du'a. Ní alẹ́ ikú o. Ẹ̀yin ìgbọ́ ọlọ́run, ẹ̀yin ẹrú sí ọlọ́run, ẹ má fàdúrà ṣeré. Ẹ má ṣàdúrà. Ojú kìí ti ẹni tí máa ṣàdúrà. Ojú òkè ti aládùúgbò o. Ojú ẹni tí máa ṣàdúrà máa sùnlé kí rọ̀. Òní ẹtí ẹjọ́ máa ń ṣàgbà ọmọ sùúrù kò kí lọ. Wọ́n yìí sì mú aládùúgbà. Wà á kí aládùúgbò àwọn o. Ẹ̀jẹ̀ rẹ̀ yóò ti di wọ́n kò ṣe fáwọn kò ṣe. Ẹ̀jẹ̀ aládùúgbò àgbà á di sí. Ibadallahi bid-du'a. Àwọn ìlú lọ́wọ́ ilé ìyá ni wọ́n ní ẹ̀fọ́ fàdúrà ṣeré. Wọ́n kọ́ ọ̀la ẹ̀dọ́. Ẹ̀fọ́ ìfúnjákẹ́. Máa lọ́lẹ̀ àríbì mi Mùsùlùmí. Yẹ́dì wo. Wọ́n á jẹ́ Mùsùlùmí. Kó wá ṣàdúrà ọjọ́ méjì tẹ̀sí yìí.
kó jẹ́ mùsùlùmí kó ṣàdúrà ọjọ́ mẹ́sàn-án kó jẹ́ mùsùlùmí kó ṣàdúrà ọ̀sẹ̀ kan kó wá wà lórí ilẹ̀ ọlọ́run. Ilá àtàwùláwù ìyá. Ilá àtàwùláwù ìyá. Ọlọ́run fún bẹ́ẹ̀ ó fi dé kálukú bẹ́ẹ̀ lọ. Àbí ọlọ́run fi nǹkan tó ń fẹ́ fún ilé wọn lẹ́yìn àjọ ọjọ́ méje mọ́lẹ̀. Àlẹ́bí lẹ́nu kan ò ní wà lórí ilẹ̀ kó jẹ́ mùsùlùmí kó wá ṣàdúrà fúnjọ́ méje fọ́sẹ̀ kan fúnjọ́ márùn-ún àfi kó lúwa rẹ̀ fi tí ń fẹ́ nìlọ. Àbí ọlọ́run fi nǹkan tó ń fẹ́ fún ilé àwọn wọn àdúgbò àwọn fi lé lọ́wọ́. Àwọn sọ̀rọ̀ pa ní Rúmínà Súlì nílé. Bóyá kí òbíjì ń bẹ wájú rẹ̀ lọ́rọ̀ lè fi parẹ́. Bóyá yóò rìn mọ́tò ó gba ọ̀rọ̀ lè fi parẹ́. Ọlọ́run ti parẹ́ fún Bóyá ọmọ rẹ̀ ó kú lórí ìyẹn ọ̀rọ̀ lè fi parẹ́. Ọlọ́run ti parẹ́ fún Wọ́n lè kó wọn ṣàdúrà olúwa mi wá nígbà ọ̀rọ̀ kì í ṣe wá. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀ bọ́ bá ti Àwọn olè fi bí aburú fún ọ. Bóyá ọ̀kan fẹ́ pa ọ́ o lè fi dì. Bóyá ọmọ rẹ̀ fẹ́ kú o lè fi dì. Bóyá ọmọ rẹ̀ ọ̀ ní jáde o lè fi dì. Ọ̀rọ̀ ṣàdúrà kan lọ́wọ́ nígbà ọ̀rọ̀ kì í ṣe wá. Àbẹ́ àwọn ọ̀rọ̀ rẹ̀ sọ́dẹ̀ yìí. Lọ́m yẹ́dùn bí ìsinmi. Ẹni tí máa wá ṣàdúrà pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ọkọ̀ tí a ti rọ́hìmì. Àbọ̀ ṣàdúrà wà tí mọ̀mọ́ rẹ̀ ń jà. Mọ̀lẹ́bí yìí ti dàrú wọ́n lọ sí dàrú. Wọ́n lọ dàrú lọ wá ń bẹ́ẹ̀. Wọ́n ní kọ́ ojú ó tán ní òní tán. Onígbò ní tán. Ẹni tí máa ń ṣàdúrà pẹ̀lẹ́ṣẹ̀ títí wọ́n ṣàdúrà tí fámìlì ẹ ti bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Fa iná lè fi máa. Torí pé méjèèjì yẹn ẹ̀ṣẹ̀ ní. Màá ní òun lè dúrà. Gbogbo méje tó ń bá báwọn yẹn ṣe wọ́n kò fẹ́ tí mẹlẹ́gbẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n kọ́ bẹ́ẹ̀ tó ti kọ́ wà lẹ́jẹ̀ rẹ̀ ni. Àbíká kó fún mọ́mù. Àbíká kọ́ fún ìmọ̀. A lè kó fún lẹ́fì. Àbáfà kọ́ fún tó. A lè kó fún lẹ́fì. A lè kó fún Ádámù. Àbúkọ̀ àdúrà rẹ̀ wà gbà. Bájọ̀ ló ń gbà. Wọ́n tí ó ṣe pọ̀ ń ṣàdúrà pẹ̀lẹ́ṣẹ̀. Ó ṣàdúrà pẹ̀lẹ́ṣẹ̀ pẹ̀lú òdì. Ó ṣàdúrà pẹ̀lú òdì. Ó ṣàdúrà pẹ̀lú òdì. Ó ṣàdúrà máa sọ̀rọ̀ yẹn lẹ́yìn. Ó ṣàdúrà bọ̀ yẹn lẹ́yìn. Ọkàn wọn wò lọ mọ́sálásí. Ọkàn wọn wò lọ ní o. Wàkọ́tì ọ̀rọ̀hìnmí. Ó máa jẹ́ òkú ẹbí ẹ̀. Wọ́n wù kú kọ́lì wà lídé yìí. Àbí rẹ̀ ṣe bàbá rẹ̀ àbí ìyá rẹ̀. Mo ṣàdúrà kò ní gbàgbọ́. Náà bá parí. Màmá wúlẹ̀rì ìdúlé èsì ti já bàtà. Ẹni máa ń retí gbígbà ìdúrà lọ́wọ́lọ́wọ́. Fálì ẹ̀dí tẹ́ni ìbílí kàbá ìrẹwà lámàmá. Ó jìnà sáwọn ẹ̀ṣẹ̀. Ó jìnà sáwọn ẹ̀ṣẹ̀. Ó jìnà sí pé máa ń yẹ dì. Ó jìnà sí pé máa ń yẹ dì. Ó jìnà sí pé kò ní tán. Ó jìnà sí pé kò ní Ó tán. jìnà sí pé máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Ó jìnà sí pé máa sọ̀rọ̀ ẹ̀ Ó lẹ́yìn. jìnà sí pé òun ò ní gbọ́mọ ìyá rẹ̀ ṣe mọ́. Ó jìnà sí pé àwọn òní tó máa yẹ kó ṣe máa. Gbogbo ẹbí láti retí gbígbà ìdúrà ló jìnà sáwọn àtàlù. Ó gbọ́dọ̀ ayé ẹ̀dá ìdúrà. Àánú àdúrà. Ọjọ́ méje yìí lóòrùn o. Ìmọ̀lẹ̀ ńláńlá ni. Ìmọ̀lẹ̀ ńláńlá làdúrà yóò. Gbígbàdúrà ńláńlá ni. Nígbàdúrà ńláńlá ni. Ọ̀sẹ̀ Wà zámbà Zulimatu. òwe yóò sì máa ṣe lọ ẹ̀ṣẹ̀ àwọn wa bú òkùnkùn lóhun. Wọ́n náà ń yé di tẹ̀mí ya. Àbádà. Ìmọ̀lẹ̀ àti òkùnkùn ní dúró nìkan. Ìmọ̀lẹ̀ àtọ̀hún kò ní lọ́dún papọ̀. Wọ́n tó bá wá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn náà òkùnkùn ni ọ́. Tó bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn òkùnkùn ní o. Wọ́n tó ń bá tèèyàn gé lẹ́yìn náà òkùnkùn ti Tó lọ. bá ń ta tẹ̀lé lẹ́yìn Ẹlòmí ó òkùnkùn ní o. tààyàn níbọn Àmọ́ kò sì fààyàn fún ayé mú. Àmọ́ tí lógbó rẹ̀ báwọn tí ó bá ó ti rú bí ẹ̀fọ́ ọmọ máa bá tiẹ̀ jẹ́. ẹ̀ẹ́dẹ́gbẹ́ rẹ̀ ọlẹ́jọ́ mú lẹ́nu pé ọba kan kí lẹ́ ń bá tẹ̀. Kí lè bá tán? Ẹ̀ẹ́dẹ́gbẹ́ rẹ̀ ọlọ́wọ́ wá bí ẹ̀. Ó wá díẹ̀. Ọ̀hún sí lọ́ba náà torí ẹ̀. Ó ti lọ sí bàtà. Ọlọ́jẹ̀ tó torí ẹ̀. Ọlọ́jẹ̀ fún. Ọba tẹ̀ wọ́n kú ẹ̀mí rẹ̀ yẹ mo ní ọ̀bọ̀ sí. Ó ti lọ bí mọ́tò bá gbẹ́ ń bọ́ ẹ̀mí ẹ̀rí mo náà bẹ̀ sí sí. Àbí kí n wádìí rẹ̀. Ìwá díẹ̀, ìwọ́n ń wá díẹ̀. Gbogbo ibi yà ṣe dúró ìdá fún èyí pé kálukú bá ti kí ìkábọ̀dí rẹ̀ léṣe ìgbé jáde ní. Ìdí ó jáde ní o. Bá ti dòkó ta Bá ti dòkó yìí. tá bá ti mú kàtà fi èdè wa wọ́n gbóòrò rẹ̀ o gbogbo aláàrùn Gbogbo wa là ń rò kò tẹ́ fọ́ máa. wọn olóòrùn tí wọ́n lọ wádìí ẹni tí ń rù. Ìlú olóòrùn wọ́n tún wọ́n jẹ tó wọ̀. Ẹjẹ́ dúró dáadáa Ẹjẹ́ tó dáadáa. kẹ́mi wá dáa. Kẹ́mi wọ́n dá. Èrè tọ́lọ̀ ṣe fẹ́ ní kọ̀ọ̀kan kò sí kò sẹ́ni tọ́lọ̀ ò kádà lórí mọ́ ìwọ́n lọ ń bá tiẹ̀ jẹ́ fún ààrẹ. Ìwọ ló ń borí ara ẹjẹ́ fún ẹ kò tẹ́ tó lọ fún ẹ. Ẹgbẹ́ tó bẹ̀rẹ̀ fún mi lọ́wọ́ tọ́lọ̀ wò àwọn òní náà. Àmọ́ Tí ó bá ṣe pé kò ní ní òjò tí tí ń ṣe bẹ́ẹ̀ láti rí òtí. ìdásílẹ̀ ó ti tó o.
ẹnìkan ò ní ga kọ́lọ̀ mọ́mà. ẹnìkan ò ní ga kọ́lọ̀ mọ́mà. Oṣù ní táyà kọ́lọ̀ mọ́mà ní. Oṣù ní táyà. Ẹ bá sì fi ọlọ́run tó dúró lórí ta lórí oṣù yóò rọrọ̀ sọ. Yóò rọrọ̀ sọ o. Allahu akbar. Gbogbo ìyá tẹ àhùbọ̀ rọ̀ṣúùlù. Àdúrà gbọ́ méje yìí ẹ̀dá kòkòrò bàbá tún bẹ̀rẹ̀ lé gbogbo tí àwí tí ò da ìgbéga gbogbo jìnnà sí. Ẹ̀jẹ̀ jìnnà sí ìgbà tí ò da kágbọ̀ yìí. Orí ìtẹ́ ṣe ìdájọ́ dòkó gbogbo yìí àdúrà yìí. Gbogbo yìí wọ́n yà wá lé bá o. Ààrẹ yẹn sàmì dáadáa. Sàmì dáadáa lẹ́ẹ̀kan sí. Lọ́wọ́ parí. Gbogbo ẹ̀ bá lọ́kọ̀ nínú ẹ̀kọ́ kan yín léwu. Ẹ̀kọ́ kan yín lè wọ́n bá lọ́kọ̀ o. Gbogbo obìnrin tí má ti ń dúró lẹ́nu sọ́kọ rẹ̀ àwọn ọmọ rẹ̀ ò ní gé yà. Allahu akbar. Gbẹ̀sẹ̀ gbẹ̀rún àdúrà yìí wà lọ́kọ̀ àgbà owó. Èyí gbà. Ọ̀hún rojọ́ ọkọ rẹ̀ fáwọn ọmọ rẹ̀ torí pé wọ́n ti ga tó. Ìlàlá. Bàbá yìí fi nǹkan kan lẹ̀. Lókè kẹtàlẹ̀. Èèbù ni. Torí ọmọ tí ń gbọ́ wọn ní géèyàn o. Torí bá ọmọ ẹni ń gbọ́ yẹn wà ní géèyàn. Wàlá ìsọmọbìlà. Àbáfọ́ ọlọ́rọ̀ búra. Ṣé ìṣe bẹ́ẹ̀ yà ilẹ̀ rí? Ẹ dákun bẹ̀rù ọlọ́. Ẹ dákun bàbá ń bẹ̀ yìí. Wo tó bá ti ṣe bílẹ̀. Ẹ dákun ẹ̀yin tẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ filẹ̀. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀ fi ọmọ ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì sọ ọkọ rẹ̀ fún àtijọ́ dé wípé bọ́kọ̀ rẹ̀ sùn yóò tẹ̀ fóònù rẹ̀. Ó ṣe fóònù ẹ̀. Nílò ń wá. Yóò wá. Àpàtà ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ ríru. Ọwọ́ wo táwọn ṣe fi? Àwọn mi ò gbé fún àwọn. Àwọn ń tó. Ọmọ ń tó lè rí ìlú ní wọn nìkan. Ẹnìdé. Àpàtà iṣẹ́ rẹ̀ o. Ọjọ́ kan rẹ̀ ń gbádùn ayé. Wọ́n náà ló padà dá gbogbo ẹlẹ́wọ̀n. Wọ́n yóò padà dá gbogbo ẹ̀ fún yóò wọlé ọgbẹ́. Láńlọ́ọ̀dù lálẹ́bí lẹ́pọ̀ láyé. Lálẹ́ ìyẹn pọ̀ sí lẹ́yìn ọmọdé ọdún ti lọ bẹ́ẹ̀. Láńlọ́ọ̀dù tó fi wá gbádùn ayé bí ẹ̀dún tó gbádùn tó Ẹ̀sùn gbádùn. ni ó jẹ́ gbẹ́jù díẹ̀. Ọlọ́run. Ìrẹsì tọ̀rọ̀ rẹ̀ sùn yóò lọ jẹsẹ̀ mú bò mí. Yóò lọ jẹ́sẹ̀ fún tóbi. Dáyà ìdàlá. Ẹ̀gbọ́n náà tó rí. Àwọn fúnra ẹlẹ́bàá ló ń ọdún ìwádìí wọ́n lé wúkọ́. Ojú rẹ̀ lè sú. Ló lọ jẹsẹ̀ mú bò mí. Ọjọ́ àwọn bẹ̀rẹ̀ ìfòkò ní dàmú ọwọ́ tó wà. Wọ́n lọ ń dínà mọ́ra rẹ̀. Wọ́n ló ń dínà mọ́ra rẹ̀ o. Ẹjọ́ kan ló ń yẹ̀ yín jẹ. Ẹjọ́ kan ní ẹjọ́ yàn yín jẹ́. Kó ní ẹ̀yìn sọ̀rọ̀. Ó ní ẹ̀yìn sọ̀rọ̀. Ẹ̀wọ̀n tó ló ṣe fún yín. Ẹ̀wọ̀n tó ló ṣe fún yín lábàbà ọmọ. Àwọn aṣoṣù kan wọ́n wá dàbí ẹ̀ gidi wájú nínú. Ìṣiṣẹ́ ẹ̀ gidi wájú ọlọ́. Àmọ́. Ẹ̀dá kò tó lọ lọ. Ẹ̀dá kò bàbá ń bẹ̀ yín. Gbogbo táwọn yìí dàbí àwàdà gbogbo tó da yé àwọn èèyàn lúlà. Ìjọ ń da yé àwọn èèyàn bàbá sọ fún yìí. Kódà àtúrẹ́ yẹn kan tó sọ pé tí wọ́n mọ ọkọ wọn sì ní fẹ́yàwó ayé rẹ̀ ó yà bàjẹ́. Ayé yẹn yà bàjẹ́ ni àkọ́kọ́ fẹ́yàwó. Léyàwó ọ̀run wọ́n fẹ́yàwó ọ̀run. Ẹnìkan lọ lè bá àbá kan jó ní pé òun fẹ́ gbogbo náà fẹ́ ní òun sábẹ́ kọ́ kó fẹ́yàwó. Àbá wa ní kó wù dáadáa o. Ó lọ ti rò ó lọ tó yẹ kúrò náà. Àbá mi ló bá lọ́sẹ̀ kan kó tó padà wá. Ó padà wá. Ọ̀sẹ̀ kan pé ó tún padà wá. Àbá mi sọ ti rò ó lọ ti rò ó. Ọkọ rẹ̀ ń bó tiẹ̀ ní gbé. Oníkà ilé àwọn làwọn ń gbé o. Ilé àwọn ló ń ṣe mọ́tò méjì ní ń gùn. Ó lọ lọ́fíìsì onílé iṣẹ́. Ọmọ gbọ́ ọmọ ẹlẹ́kẹta ló ń gbé lọ́wọ́ yìí. Kí wọ́n lòun náà tó ń wá kí kò yé mi o. Àjọ bẹ̀rẹ̀ wàhálà yìí náà. Àjọ kọ́lé yìí náà. Àjọ di àwọn wa ní tó fẹ́ jáde yúrò dáadáa o. Ẹni tí ó bá níyàwó ẹni tí ó fẹ́ yí kọ́kọ́ rẹ̀ oníyàwó méjì ó nígbà tí wọ́n rí o. Ó ní wọ́n ṣe rí o. Ẹ̀rọ gbogbo tí ó bá dà kó dà. Ó ní ìyàwó rẹ̀ ti fún. Àwọn àti bíi ọ̀padà alọ́sẹ̀ tí ń bọ̀ ó ló ti rò ó. Àwọn bàbá mi náà. Wọ́n nìkan náà yóò bẹ̀. Ilé tó kọ́ ń gbé wọn kọ́ tà ní. Wọ́n wá sáré wá bá àfáà tó ṣe bẹ̀rẹ̀ ní. Ènìyàwó kẹrẹ ní ọlọ́gbọ̀n sẹ́yìn gbogbo wọn yóò rẹ̀ àbọ̀ wọ́n lọ ní tó fẹ́ nu. Yóò dá fún yẹ̀yẹ́ mọ́ bẹ́ẹ̀ ọ̀bẹ yìí. Ẹ sílẹ̀kùn. Ẹni orí jẹ tí orí mu bí ìbá tí mo sẹ́kàtà lọ́lọ́ máa ń bẹ lágbárí rẹ̀. Èèyàn ní dédé ìyàwó mi méjì. Ọlọ́run ní máa ń lànà fún yẹn. Ọlọ́run ní máa ń lànà fún yẹn débẹ̀ o. Ẹ̀fà yé rẹ̀ ẹ̀fà yé rẹ̀.
Bẹ́ẹ̀ bá lè mú àwọn ẹbí dáadáa. Èmi mọ lé ẹni tí ó wọ ọkọ̀ rẹ̀ lọ́kàn balẹ̀ láti sí lọ. Àtàwọn àgbàlagbà nígbà wọn ti dàgbà wọ̀. Ẹgbẹ́ mi ń sáyì. Ní tẹ́lẹ̀ yìí bẹ́ẹ̀ sì báyé lẹ̀. Àwọn ọmọ ọkọ̀ rẹ̀ lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ sì báyé lẹ̀. Ẹ fàyé lẹ̀. Ẹ fàyé lẹ̀. Yàrá ìlú ẹ̀yìn. Ẹ̀sìn sọ̀rọ̀ àwọn ẹ̀dínwó yẹn ẹ̀ fàyé lẹ̀ náà. Ẹ fàyé lẹ̀. Ṣé ẹ̀rí dàwọn ọmọ ilé yẹn méjì kúrí láyé? Ẹ fàyé lẹ̀. Ẹ sílẹ̀ kù. Ó dà ọlọ́run ló dà yé láàmú. Ẹ ti ábílẹ̀ mẹ́ta.